Ọba lànà ọba ẹni o ọba gbogbo ọjọ́ gbogbo alawalu ọlọ́wọ́ ọba àgọ́gọ́ bàbá sí Ronaldo bàbá Messi alakiru ọlọ́wọ́ ọba ìgbẹ̀yìn Ọlọ́run wá ṣàánú mi Ọlọ́run wá ṣàánú mi èmi mo sọ̀rọ̀ bàbá sí Ronaldo ọmọláńlé Ọlọ́run wá ṣàánú mi wá ràn mí ṣe o. Kí má ṣe rógun eléni ní lẹ́nu iṣẹ́ mi o bàbá Fátìmọ́. Omi là tẹ̀ka tó tẹ̀yọ́ rìn ní ọmọ Jamo Anabi bí o ṣeun kọ́nikọ́ni. Bí o sọ́lá ọ̀gá àwọn Jamo Anabi o báwo la ṣe fẹ́ débi. Látara ọ̀gá tiwa Jamo Anabi o la fi mọ Kosile. Olùgbà ẹwà sí mi ò ṣeun bá àtànà bí ò ṣeun ọ̀ bàbá sí Ronaldo. Owó ọkọ̀ Yétúndé ò máa dẹ̀ ṣe. Omi bàbá nìyáná. Ọ̀gá Kosile ẹ kú oríire náà. Oríire náà kò ní dorí burúkú máa lọ ìṣàlámù àrà mi. Lágbára Ọlọ́run bá ilé iṣẹ́ yìí kò ní jóná lágbára Ọlọ́run bá o Kosile mi ọmọ Kosile ẹ̀dá tó rà lẹ̀ tó kọ́ lẹ́sẹ̀ Ọlọ́run ló kọ́ fún ẹ̀yin tí wọ́n gbàgbé mo ti rí bàbá olówó tó lógìní o tí ò nílé lórí ẹ̀yin tí wá mo dẹ̀ ti rí tálíkà tó ń ṣọ́gù tó kọ́lé tó ra mọ́tò òun ńláńlá èèyàn tó kọ́ máa ń ṣàn ilé ló kọ́ 3 bedroom flat ilé ló kọ́ ibùn kó yọ yàrá kan Jamo Anabi ọ̀gá ni wọ́n torí Kosile Jamo Anabi ni mo ṣe gbà bẹ̀ yẹn ọ̀gá wa congratulations ṣe kàn Kosile Jamo Anabi ṣe kàn ọmọláwálé ọ̀gá tarógun tó ń jẹ́ ṣáìdì àwọn máa ń ṣe ọ̀gá títọ́pẹ́ náà ti ká àwọn máa ń ṣe bàbá lọ́ládé. Ẹ bá ń tọ́jú Núrùdù ní ìsàpàfọ́ ẹ bá ń tọ́jú Musa mi talent tó ṣe kàn ó Musa ìwọ́de láwọ́ jẹ́ Anabi ò bàbá sí Ronaldo ẹ̀yin tiwa ó yàtọ̀ ní Kosile ta ló bá sọ pé ṣé wọ́n nìkan ni ta ń sọ pé ṣé wọ́n nìkan ni o ṣó lè jẹ̀yà tí wọ́n ti jẹ́ ní sẹ́ ṣó lè jẹ̀yà tí wọ́n ti jẹ́ ní Kosile ta ló bá sọ pé ṣé wọ́n nìkan ni. Wọ́n bẹ̀rù mi ò lè balẹ̀ o àyẹ̀wò lọ. Mi ò tí ì dé Jamo Anabi òṣèǹkọ̀ òmùbọ̀ wa o. Ọ̀gá mi rí entertainment àwọn ẹ̀dẹ̀ ṣe. Ẹ jẹ́ ká máa tò lẹ́yọ̀kọ́ ọ̀kan Jamo Anabi bàbá o. Owó ọkọ̀ Yétúndé ò rí entertainment o. Ọ̀gá Chinedu kọ̀mpútà ọmọ ẹ̀dẹ̀ ṣe o.
Ṣínẹ́dú kọ̀ǹpútà kò gbá nǹkan kan wọ́n ti gé létí lọ tó bá ti dọ̀rọ̀ rí à Jamo Anabi bàbá o bá ń tọ́jú wine.com ọmọ ẹ̀ ṣó. ẹ̀yin tí wá sọmọ yẹyẹ mẹ́sàn-án gbogbo àgbàdo òun ni Bọ́lá Aliya màmá Baraka tún ọmọ ẹ̀ ṣó. Bọ́lá Aliya sọmọ yẹyẹ mẹ́sàn-án gbogbo àgbàdo sẹ́ òun ni Bọ́lá Aliya màmá Baraka. obìnrin jọ obìnrin lọ first class yẹyẹ mẹ́sàn-án gbogbo àgbàdo. jago come again obìnrin jọ obìnrin lọ first class yẹyẹ mẹ́sàn-án gbogbo àgbàdo. Ajíkẹ́ ọ̀gbìn ẹlẹ́yin ju àánú tí ò kí ń fẹ́ èèyàn sínú. ṣé ń gbọ́ bí mo ṣe ń tò lọ dáadáa. Ajíkẹ́ ọ̀gbìn ẹlẹ́yin ju àánú Babalọ́ládé tí ò kí ń fẹ́ èèyàn sínú. Bọ́lájí tó bá ṣe Bọ́lá wà bá ní status tó bá ṣe Bọ́lá wà rí lójú ẹ tó bá ṣe Bọ́lá wà bá lẹ́nu ẹ̀ Débọ́lá ò kí ń fẹ́ èèyàn sínú. Bọ́lá Aliya èèyàn dáadáa ni ó yá torí Bọ́lá mi ò lè lọ́gùn mi ò lè lọ kàn lè gara Bọ́lá Aliya lè gara lórí iṣẹ́ mi nù. Bọ́lá Aliya bá ń tọ́jú kòyókòyó bá ń tọ́jú tí Bọ́lá bá súnmọ́ òṣèkọ̀ ọ̀gá mi. ó bàbá wa sí láti òṣèkọ̀ o. Aláyọ̀dé Kábírù mi ò ṣe má fi ṣèbínú rárá. ó ṣe kan Bọ́lá Aliya òṣèkọ̀ o máa Baraka. Bọ́lájí o tó bá ṣe Bọ́lá wà bá ní status tó bá ṣe Bọ́lá wà rí lójú ẹ̀ tó bá ṣe Bọ́lá wà bá lẹ́nu ẹ̀ o Débọ́lá ò kí mú yàn sínú. bóyá nígà Bọ́lá Aliya èèyàn dáadáa ni. àwọn ojú Bọ́lá bá sọ ọba sílá. ẹ jẹ́ kí n kọrin fún gọ́ni. olólùfẹ́ mi ni ó ti pẹ́ gan-an láti ìlú London. kí ni Babalọ́ládé kí ló máa ń kó. àwọn Yétúndé gbẹ́nu sí Yétúndé. ó yá torí Bọ́lá Aliya orin Bọ́lá ni mo kọ́kọ́ gbọ́ láàárọ̀ yìí ó yẹ jẹ́ n kọrin fún Ọlọ́run Babalọ́lá. Débọ́lá èmi náà rí iṣẹ́ ọwọ́ rẹ. bàbájú arógun o Saidi arógun nìkan ló ń gbádùn. arógun nìkan ló ń gbádùn. àwa náà àgọ́ra wa Jamo Anabi àti gbórí wa. Ọlọ́run 1930. Débọ́lá lẹ́sẹ̀kẹsẹ̀ máa ló ṣe yanu. ọ̀gá mi rí à ìwọ táyé mi ìtọ́lọ́hún ò jẹ́ kó owó ó yẹ òjò fún bàbá ni. Ọlọ́run Babalọ́lá. èmi náà rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run Babájídé. Débọ́lá èmi náà rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run 1930. Bọ́lá Aliya lẹ́sẹ̀kẹsẹ̀ máa ló ṣe yanu.
èmi táyé mi kọlọ́mù ò jẹ́ kí n wo ó yẹ ń jó fún bàbá ó yẹ ń jó fún bàbá ooo. ó yà torí Bọ́lá Àlíyà ó yà mọ́gò bílẹ̀ sàn bí ó sàn ẹ̀ wọ́n mọ́. báwo ni ìyá tú mi wò kò kàn létí ẹ̀ lókè. Bọ́lá Àlíyà bílẹ̀ sàn bí ó sàn ẹ̀ wọ́n mọ́. Gọ́gọ́nà tí ká bàbá lọ́ládé ọ̀gá mi sábà fọ ẹ tó gé sílẹ̀ sí mójú yẹ wọ́n mọ́. ẹ pọ́ sílẹ̀ ńlẹ̀ kẹ́ wọ́n mọ́. ẹni òfun ni láṣọ láì mi ò. Bọ́lá kò lè pé nínú lóṣì ìkẹ́ sọ fún. ìgbà tí mo kọ bẹ́ẹ̀ lọ́jọ́ sí. Bọ́lá Àlíyà wọ́n ní kí ló fẹ́ dáná fún wí. Iṣẹ́ dá mi máa gbá bọ̀dé o. Bọ́lá Àlíyà tẹnumọ́ dáadáa iṣẹ́ dá mi máa gbá bọ̀dé o. Màmá Báràká iṣẹ́ dá mi máa gbá bọ̀dé o. Bọ́lá Àlíyà orísun mi débi ọ̀la mú tọ́ o. Mo ti wà lára àwọn aṣíwájú. Mi ò ní rẹ̀yìn láíláí. Bọ́lá Àlíyà mo ní tó fẹ́ ẹ jẹ́ kí n wọnú jí Bọ́lá yẹn fún lọ. ọmọ jàmbá náà bí o ṣeun kan nìkan bóyá Débọ́lá lọ́jọ́ yẹn nígbà yẹn o. nígẹ̀ ọpẹ́ yẹmí lamẹ́ríkà nígí. lọ́jọ́ yẹn nígbà yẹn ìṣòro dàbí àná o. Bọ́lá Àlíyà bóyá nígà àǹtírà ìgàn akọ́wújì ìgàn ni o. Bọ́lá Àlíyà akọ̀ǹkọ̀ náà ni o kò sẹ́ni tó mọ̀ wá o. ọtí bá ti recognition àjáde o. tọmọdé tàgbà tó mọ̀ Fuji ijó. Kosile wọ́n sọ mí díjọ èso every corner all over Nigeria o. wọ́n keep on dancing ní wọ́n dẹ̀ keep on rocking ìrẹ́pẹ̀ndẹ̀ o. Bọ́lá àwọn dátì Thomas kan wọ́n sọ pé kò ní pẹ́ tán o. Bọ́lá Àlíyà mo wá bí wọ́n léèrè o. kí ló fún wọn ní àìdíyà yẹn. wọ́n lẹ́yìn kan ti jáde tẹ́lẹ̀ rí tó ń ṣe rẹ́kọ̀d kan tó ń ṣe kejì yó tó ń lẹ́nu níbẹ̀ mọ́ rárá o. mi ò fi yan wọn àná bí yan èmi wá fún ọ lẹ́sìn pé sátírà mọ́nì gangan lólùṣọ́sọ́ mi ò rẹ̀. Manista gan Manista rẹ̀ pẹ́ẹ́rẹ́ o. ìgbà tí kì í ṣe èèyàn ṣe bọ́ lọ́hún lókè ni jájì yóò bá ní lólùṣọ́sọ́ mi àwòrán. ṣe bọ́ lọ́hún lóní kò dùn kò gbọ́ kò pẹ́ abálókè lóní kò dùn kò gbọ́ kò. máa ń tọ́jú rí entertainment bàbá tèmi nìyẹn máa ń tọ́jú Kosile olú adámiláre bàbá jí àná mi ò Kosile mi ọmọ Kosile my daddy mari o. ó yà torí Kosile ewé bàbá lóní kọ́ máa wá mi. Kosile ṣàwérè pèpè lóní kọ́ máa pè mí o. ìsúnlé ní kọ́fẹ̀ ni wọ́n tún mi ṣe. ọ̀gá mi rí entertainment ìfà ló ní kọ́ máa fa mi mọ́ra o. kíkẹ́ ló ní ká má torí mi ké mọ́. rí entertainment ọ̀gá wa nìyẹn. àjà ló ní kọ́ má torí mi jà mọ́ o. níkẹ́ ó bá dọ́ọ̀lù bá ṣírí ìròrí bá ṣírí orí
tọ̀tún tó sì kẹ́ máa mú wa o. Nínú rẹ́kọ̀dù wa tó máa jáde lábẹ́ ẹ̀ríà ẹ̀jẹ̀ àkọ́kọ́ ṣe báyìí ó yá bógò. Ṣé torí pọ́jẹ́ mi ni òun lẹ́fi lọ́ ń wú? Kosile Olúwa dá mi láre ẹ̀yà pàdájọ́ ẹ̀pọ̀ ọlọ́pàá òun ẹ̀pẹ̀ sójà. Bí kọ́sọ̀rọ̀ tó wà nílẹ̀ ẹ̀yìn ló kọjá agbára wọn. Bóyá nígà kókóyó ọ̀rọ̀ tó wà nílẹ̀ ẹ̀yìn ló kọjá agbára wọn. Bóyá Kosile èmi náà ń sọ lásìkò yìí. Èmi náà ń sọ lásìkò yìí. Ude ìṣẹ́ka Jamo Anabi o. Ó bàbá sí Ronaldo oṣù. Ẹ jẹ́ túkọ̀ ẹ̀ kan sí. Ẹ sọ pé ẹ̀yin tèmi ẹ máa lọ ṣẹ́ẹ̀kì ẹ̀. Ẹ máa lọ ṣẹ́ẹ̀kì ẹ̀. Ẹ máa kọ̀ lẹ́sì ẹ̀. Ó yá díyà ṣílẹ̀dú kọ̀ǹpútà. Ude ṣẹ́ẹ̀ka gbogbo kọ̀lẹ́. Dọ́kẹ́ Babalọ́ládé. Ọ̀gá mi ude ṣẹ́ẹ̀ka gbogbo kọ̀lẹ́. Ó yá nígà mo ti gbèrè mo tún gbèrè mo gbèrè kẹ́ ẹ̀ fúyẹ́ ni o. Ẹ ṣe.